Oríkì ìlú Ọ̀fà. Ìyẹ̀rú Ọ̀kín nìyí ọmọ ọlọ́fà mọ́jọ ọmọ abásùjó kọ ìjàkadì lóru Ọ̀fà. Ìjà kan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́sí Ọlálọ́mí ojú ta ló ṣe. Ó sojú ebè láàlàá ìbá sojú olóko bá làwọn. Ọmọ láàre ọmọ búre ikán ò gbọ́dọ̀ jù kan nílé Ọlálọ́mí. Bí kan bá jù kan ń kọ́ nílé ọlọ́fà mọ́jọ ogun ló ń dá sílẹ̀ nílé bàbá wọn. Kúkú ǹdùkú àbẹ̀wé gẹ̀rùgẹ̀rù ní ti ànàmọ́. Ọmọ òkúta mẹ́ta àrà mo kọsẹ̀ lára àkọ́kọ́. Èkejì ń ṣe mí pẹ̀lẹ́. Ẹ̀kẹta ní ìmọ̀ ọ̀rọ̀ra. Àkọ́kọ́ ní nígbà tí wọn ò mọ̀nà kí mo wá délùú Ẹ̀tẹ́. Èkejì ní nígbà tí mi ò mọ̀nà kí mo wá délùú Ọ̀tẹ̀. Ẹ̀kẹta ní nígbà tí mi ò mọ̀nà kí mo wá délùú Ọ̀wọ́nwọ́n. Ànàmọ́ ló ń jẹ wọn nílé Ọlálọ́mí. Ẹni ọjà ànàmọ́ olúwe òdọ́fà ni. Ọ̀fà ọ̀mọ̀ká ẹ̀rú ẹ̀ ló mọ̀ ọ́n ká. Ọlálọ́mí abiṣu járagba lóko. Ìjà pẹ̀kí àbí òwú. Ẹni bá tọ̀ lọ́fà níjà onítọ̀hún á dára rẹ̀ lẹ́bi. Ọlálọ́mí àbìdí téńté lórí ẹni. Ìyẹ̀rú Ọ̀kín làó mọ̀ pé bàbá yín o. Ẹ̀lẹ́ aráàlú Ọ̀fà Ọ̀kín ló ládé ọlọ́fà mọ́jọ. Mo gbọ́ pé wọ́n ń jà lọ́fà lọ́jọ́sí mo kápó mo kádà. Mo kókùtà wẹ́wẹ̀wẹ́ mo mẹ́tù. Mo fi sì kẹta wọn mo kó wọn dà sínú ìbọn. Mo délé Ọlálọ́mí ní kì í ṣe bí ìjà bàbá tòun. Ó dẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo gbọ́ pé wọ́n ń jà nílé ọlọ́fà mọ́jọ. Mo kápó mo kádà. Mo kókùtà wẹ́wẹ̀wẹ́ mo mẹ́tù. Mo fi sì kẹta wọn mo kó wọn dà sínú ìbọn. Mo délé Ọlálọ́mí ní kì í ṣe bí ìjà bàbá tòun. Mo wá ní kí ni soníjà bàbá rẹ̀ gan-an. Ọlálọ́mí ní òun ni ọmọ ọ̀pàpà kókó. Mo bọ́lọ́fin dìmú bàbá wọn sọjọ́ mu lọ kánrin kése. Wọ́n fẹ̀yìn rẹ̀ lálẹ́ nísàlẹ̀ Ọ̀fà. Àkẹ́bàjẹ́ sóun ló bọ ọmọ ọlọ́fà jẹ́ lọ́jọ́ ìjọ́sí. Ló jẹ́ pé ẹrú ló mọ̀ ọ́n ká nílé bàbá wọn tó fi jọmọ lọ. Ẹ̀lẹ́ aráàlú Ọ̀fà ọmọ odi mẹ́ta ní bẹ nílùú Ọ̀fà. Odi tiwájú ní Tolúsànmí. Odi àárín ìrìn tí Olúmọ̀ọ́rìn. Odi tẹ̀yìn ní Olúgbẹ̀nsẹ́. Ọmọ ayéjìn ọmọ odò mẹ́ta kan tí ń bẹ nílé Ọlọ́fà. Ọ̀kan ní apẹ̀rin ńlá bọ̀ òun kóun dòkun. Ọ̀kan ní apàgùtàn bọ̀lọ̀jọ̀ kóun dọ̀sà. Ẹ̀kẹta ní apàkùkọ gàǹgà bọ̀ òun kóun di odò ọ̀gbágbá. Ọba ní ọ̀kọ̀ọ̀kan Ọ̀fà ti tágbòórà. Ọ̀dọ̀dọ̀ wọn ti tó erin ńlá pa. Ṣùgbọ́n bí ọ̀kan bá dòkun tí ọ̀kan dọ̀sà níbo ni a kó àwọn ọmọ iyebíye wọ̀nyí sí? Èyí apẹ̀rin ńlá fún kò lè dòkun. Èyí apàgbò fún kò lè dọ̀sà. Àmọ́ èyí apàkùkọ gàǹgà fún sóun ló di ọ̀gbágbá. Ọ̀gbágbá omi ńlá tí ń ṣubú láró. Òun ló dagun lóko lọ́fà. Odò omi tí gbogbo Ọlálọ́mí ń bò ó mu. Òun lọ pàkà pẹ́kí. Mo kúnlẹ̀ wọn ò rẹ́lẹ́jọ́ mọ́. Gúnugún ni mo rí tí mo dásà kẹ̀rí. Àkàlà ni mo rí tí mo dásà kẹ̀ǹbẹ̀kùn. Ọlọ́fà ni mo rí tí mo dásà làmí lábẹ́. Ọlálọ́mí ni mo rí tí mo dásà làmí lápá. Ó sì rọra làmí bó ò sì fẹ́ làmí dákun mọ̀jẹ̀ abẹ́ ó dilẹ̀ lápá mi. Mo kúnlẹ̀ wọn ò rẹ́lẹ́jọ́ mọ́. Ọ̀fà là ń perí hùn. Ọ̀kín ló lọ̀fà Ọ̀kín lọ lọ́fà. Ọlọ́mọ ló lọ́mọ. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú ni ará ìyókù ń sán. Alukoso ọlọ́fà ẹgbẹ̀je. Alukẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà. Awálù kírìn jigin ọlọ́fà ẹgbẹ̀ẹ́dógún. Ilé Ọ̀fà wùmí yeye. Ẹ̀lẹ́ ará Ọ̀fà. Ìlú Ọ̀fà ní ń bẹ ní ìpínlẹ̀ Kwara. Lára àwọn ìlú tó tóbi nípínlẹ̀ Kwara ni. Bá ti mú Ìlọrin Ọ̀fà ló tún kù lára àwọn ìlú tó lówúra. Ọ̀fà ìlú olókìkí ìlú àwọn ẹni ńlá ìlú àwọn ọ̀mọ̀wé. Akíyín. Ìyẹ̀rú Ọ̀kín nìyí ọmọ ọlọ́fà mọ́jọ. Ń bá fẹ́ délùú Ọ̀fà bọ́ bá fẹ́ gba ìpínlẹ̀ Ọ̀ṣun wọlé kọjá Àkìrun. Bẹ́ẹ̀ bá ti kú Ìkìrun báyìí tẹ̀ bọ́ sẹ́rìn ilé Ọ̀fà lẹ́ta kọ́sọ́ sùn. Ọba Mufutau Èṣùwọ̀yè ní Ọlọ́fà tí ń bẹ lórí àpèrè báyìí. Ọlọ́run jẹ́ kí àríbàbà pẹ́. Ẹ̀lẹ́ o ará Ọ̀fà. Ẹ̀lẹ́ ará Ọlálọ́mí ọmọ abásùjó kọ.